come to laughter. From morning reach for night, we dey spread better vibe. Beautiful queen, you to try. And your name we dey shout with pride. Alesta TV, thank you. You dey put smile for our face. God go bless you, man. And your love we dey show for your praise. Alesta TV, thank you. You dey make our worries fade. God go bless you, man. And your love we dey celebrate. God bless your hustle, your family, your way. More life, more favor every day. Anything you touch, you go turn to praise. Alesta TV, you go always dey reign. Amina. ẹni tó ní gbogbo nǹkan tí wọ́n fi ṣínú kọ́lọ̀ kó ṣe jù bẹ́ẹ̀ lọ fún kọ́bọ̀ tó bá ti pé orúkọ alex lọ́dún mi àtúnṣe tó jù bẹ́ẹ̀ lọ ọlọ́run á tún fún lẹ́mìí gígùn ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí àtúnṣe tó jù bẹ́ẹ̀ lọ lágbára ọlọ́run bó ṣe máa ṣe ní ètò tó máa tún jù tó jù lóòrùn lágbára ọlọ́run so afẹ́ kí nàdẹ́ náà fún lórí àwọn ọkọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú kọ́lọ́ kó fún láyè láti ṣe ọkọ̀ tó fẹ́ ṣe nàdẹ́ náà kọ́lọ́ sọ́rọ̀ ẹ̀sẹ̀ nílẹ̀ rẹ̀ bí wọ́n náà ní ṣẹ́ni kọ́wọ́dẹ̀ after nǹkan tá a fẹ́ ṣe kò jù báyìí náà lọ́bọ̀ kọ́lọ́ ń gbàdúrà ohun tí wọ́n bá ti fi ọkàn ṣe kọ́lọ́ fún ẹlòmíì náà láti fi ọkàn kó náà ṣe irú ẹ̀ ọlọ́run á tún fún ọ ní ìrọ̀rùn láti kan tó ṣe tó jù báyìí lọ kọ́lọ́ máa ràn lọ́wọ́ gbogbo gúrùpù wọn kọ́lọ́ máa ṣọ́ wọn so kọ́lọ́ fún wọn ní gbogbo àlàáfíà ẹni ẹni ní àwọn ẹni kọ́ máa ṣàdúrà. ní lágbára ọlọ́run gbogbo nǹkan tó ń wá láti ọlọ́run máa fún wọn insha Allah lọ́dún tó ń bọ̀ wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ àgbà gbogbo nǹkan tó ń wá insha Allah ọlọ́run á fún wọn ṣe.